man. Cyberman, we win a jira. Only king yas a kaji. Kilosa. Only Jenny Toto ni mo wifu yim? Yes. Arakunrin down down na ti fi aje awon ara Nigeria to bege. Ti eti re ti segbon yin. Eti re ti segbon yes. O si se. Yes. Sawo. Arakunrin le Philistine na si dide. Dide. O pariwo. O pariwo. O ni egbe kini wa. O ni egbe kini wa. Yes. Emi lokan. Emi lokan. Is it for Eba? Ọlọ́run á tọ́ bẹ yọ ṣe o. Kò tó. Wo, ó ní ẹgbẹ́ kìíní wa pé òun kàn. Ọwọ́. Láti ṣe kí ni yẹ ẹ̀ka. Láti fi ojú àwọn ará Nàìjíríà rí màbo àti ṣége. Ó wá gbàdúrà wá pariwo tó. Wà ní Olúwa o, ta ló bẹ ṣe gíbèwé pẹ̀lú ṣége fún mi? Àní ta ló bẹ fi ojú mi rí màbo? Wo to ba ti adura isere ti e bayi bobo to toast yen ori ope awon gbadura bi o toast obirin wa ni Oluwa o ta lo fe fi sege sege be we fun mi Oluwa wa mi tawon ni kekele pa ba mi sawa di oko ba to ba je mi ni ba mi ro gbesi won ni re ba mi tawon kekele pa ba mi tawon kekele pa lorun ko je.